wọ́n sọ̀rọ̀ kan bí lẹ́ẹ̀kan wọ́n ní mi ò lóògùn yìí ń parọ́ o mi ì parọ́ o. Baba Abija Ọlọ́run lẹ́ni ẹ̀ ní kankan. Ọlọ́run lẹ́ni ẹ̀ ní kankan. Mo súnmọ́ wọn dáadáa mo rí wọn tán dáadáa. Mo lọ mi kọ́ bàbá àgbàlagbà kan kó òka fún mi ó kó gbàdí fún mi mo bá a sọ̀rọ̀ mi bàbá nǹkan tẹ́ kó fún méje ni àwọn nǹkan kà méje ni bí ṣe sọ̀rọ̀ nù tẹnu mọ́ bàbá àṣìnà àánú nínú méjèèjì wọn kọ̀ wá rí kankan filẹ̀ wà á lọ kíbọ̀ nù láìlọ́ọ̀nù kan mo gbé lọ́nu tọ́lẹ́tì mo jù síbẹ̀ nítorí pé èmi máa ń bínú gan nígbà míì àwọn ọmọ mi rí ní akékeré wọn tí n bá gbá etí omi ìbáyẹ̀ jẹ́ ọmọ tí bẹ́ẹ̀ yẹ ọlọ́run bàbá mi ànúgbọ́ àmì tá a wá wí ń bẹ̀ báyìí gbogbo ẹ̀yin iná kan láàrin ara yín ẹ̀ná kéwù láàrin ara yín sẹ́mi náà lè ná mi. Allah ẹni náà bàbá ẹ̀ náà. ọ̀dà àkọ́dá ayé bojúbà lọ́wọ́ yín àṣẹdá bojúbà lọ́wọ́ yín. àkọ́kọ́ tètè délé ayé tó dá tiẹ̀ sórí òfurufú jágà do ilé àgẹ́rẹ́ àfọkọ́yẹ nípa kìtì àgò. ẹlẹ́jà fúnni jẹ́ olólùwò ohun gẹ̀dú dasẹ́lẹ̀ pẹ̀lú ti gbé ní níbi kàlòkàlò. ṣéwù ọlọ́run ajé ẹ̀gùn lẹ́mìí sí. àmín. ọmọ tuntun yìí sàkópa àjẹ́ kì í sàkó wá ọ̀dọ̀ yín mìíràn ni a ti máa rí bí ẹ̀mejì tí mo ti wá báyìí ṣerú àwọn nǹkan báyìí àbí ẹ̀sìn tó wá rántí mi lọ́dún yìí kí n tó wá mo dúpẹ́ lọ́wọ́ yín. alhamdulilah. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o. alhamdulilah. gbogbo ẹ̀yin sẹ́wù tẹ́ jókòó lẹ nìkan jùkú o. àmín. torí pé tí mo bá ní sẹ́ 2 million lẹ́nìí lásìkò yìí orí dédé sí tọ́jọ́ ọ̀rọ̀ yẹn wá jẹ́ ọjọ́ òní panike 2 million wọ́n máa ń kó lọ ní o. nítorí pé gbogbo bíkíbi àyèkáyè tí mo ti ń bá àwọn àfa pàdé èmi máa ń nígbàgbọ́ pé mo ti bọ́ lọ́wọ́ bá pàdé mẹ́. Allah. kò ń ṣe pé torí pé ìkẹ́ olúwa mi kan jẹ́ àfa o bọ́lọ̀ ń ṣe dá èmi ni tí bá dẹ̀ fẹ́ gbàdúrà àá sọ fọlọ́run pé dákun mọ́jẹ̀ kọ́ ọmọ yòó sí rìn wọlá pé àwọn tó jù lọ tí n bá ti rí wọn bẹ́ẹ̀ inú mi máa dùn ni pé ẹni tí àfa inú mi máa dùn ni wọ́n sọ̀rọ̀ kan bí lẹ́ẹ̀kan wọ́n ní mi ò lóògùn yìí ń parọ́ o mi ì parọ́ o ọlọ́run ọba tí mo gbójúlé náà ni bí n bá sọ gbólóhùn méjì tí ọba tí n bá tiẹ̀ búrókù di wàhálà lálẹ́ náà ìwọ ọlọ́run. babaláwo olóògùn nǹkan kan táwọn ní òun náà lọ́lọ́run. ìwọ ọlọ́run mo búrókù díẹ̀ o wá ṣàánú mi o èèyàn lè lo wákàtí kan délẹ̀ tọ́lọ́run ọba ó fi ṣàánú mi so o máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run rọ àdúrà lọ́rùn fún mi. alhamdulilah. débi pé ó máa ń gbà àbátí ẹ lọ́ọ́ bí kan gbẹ́ni pé gbòòká yìí àìmọ́ ìjálédé kìnnì kankankan àní ìfilẹ̀ ìjàlè bóyá dàmí ìrìn lójú ọ̀nà ọ̀lọ́. mọ́ lọ́ọ̀ mi kọ́ bàbá àgbàlagbà kan kó òka fún mi ó kó gbàdí fún mi mo bá a sọ̀rọ̀ mi bàbá nǹkan tẹ́ kó fún méje ni àwọn nǹkan kà méje ni bí ṣe sọ̀rọ̀ nù tẹnu mọ́ bàbá àṣìnà àánú nínú méjèèjì wọn kọ̀ wá rí kankan filẹ̀. mọ̀sá kò méjèèjì délé kíní àtòrí àwọn eléégún yẹn ẹ má bínú sáà o ẹ má bínú ẹjọ́ mo wá mú kan nínú àwọn kíní yẹn mo wá fi ha orí àtòrí yẹn báyìí mo fi bọ́ tó wù kọ́ dáadáa ajá kan bẹ lọ́nà lé wa ń gbà yẹn o máa ń ẹnu géètì ni ó ti máa yọjú o yóò máa wá kégbé yìí mọ́ ẹ débi pé mo wá ti pẹ́ra mẹ́ ẹnu géètì yẹn báyìí ní mo nà sí fáì kò ké kò sí káàkiri sí mo wá délé bílẹ̀ sí mẹ́ta lọ́mọ sára síbáyìí ọlọ́run dáríjì mi o mo wá kó kíní yẹn méjèèjì mo wá lọ kíbọnú láìlọ́ọ̀nù kan mo gbé lọ́nu tọ́lẹ́tì mo jù síbẹ̀ nítorí pé èmi máa ń bínú gan nígbà míì àwọn ọmọ mi rí ní akékeré wọn tí n bá gbá etí omi ìbáyẹ̀ jẹ́ ọmọ tí bẹ́ẹ̀ yẹ ọlọ́run bàbá mi ànúgbọ́ àmọ́ kí n tó wá bínú bá máa wí yẹn àmọ́ pẹ́ fún díẹ̀ yìí ṣéwù ọlọ́run ò ní tú ìjọ ìkámọ́ yìí. àmín. lágbára lọ́wọ́ Elédùmarè torí èmi náà rí oore lára yín o orí tọ́lọ́run á jẹ́ kí n rí lára yín kọ́lọ́run má jẹ́ ọba jẹ́. àmín. kí n má wà kankan tìǹú yìí. àmín ọlọ́run. la hawla wala quwwata illa billah. bó ti wà ìwọ̀n ọmọ atari. bó ti wà ìwọ̀n mọ́. ẹ gbọ́ mi
ẹ gbọ́ mi mo fẹ́ kẹ́ kóòtì ọ̀rọ̀ mi. ẹ jẹ́ kóòtì ọ̀rọ̀ yìí. nínú art. nínú art. èèyàn lè lo àwọn nǹkan abùmí náà wọ́n ṣe Islamic study ní school wọ́n kọ́ ifá kẹ́mọ̀ ó wà ní course nínú art téèyàn bá ń ṣe art gbéyàn ń ṣe drama àwọn drama yẹn èèyàn lè ṣerú nǹkan tó ń ṣe fíìmù ni. fíìmù ni. wọ́n fi ń dáhùn yẹn lẹ́kọ̀ọ́ ni. wọ́n fi ń dáhùn yẹn lẹ́kọ̀ọ́ ni. mo wá súnmọ́ wọn dáadáa bàbá Abija at least mo ti súnmọ́ wọn sí nǹkan sọ̀rọ̀ bí ọdún 6 tí n bá bù kiri 7 8 aksar ọlọ́run ló gbára lé. ọlọ́run ló gbára lé. akátọ́ máa ń ṣàdúrà fún yẹn ẹ máa gbọ́ bisimilayi kuluwala máa ma wò pé a èmi ò fẹ́ súnmọ́ yín tẹ́lẹ̀ o mo ṣe pé tí n bá dọ́dọ̀ yẹn máa sọ mí dàdó ẹlòmíì lóko tó ń bá dọ́dọ̀ Abija ń sè tó bá pé kí ni wọn kò sọ di iṣu wọn kò sọ di iṣu ni bàbá Abija ọlọ́run lẹ́ni ẹ̀ ní kankan. ọlọ́run lẹ́ni ẹ̀ ní kankan. mo súnmọ́ wọn dáadáa mo rí wọn tán dáadáa. bàbá Abija ọlọ́run ní dàyín láàmú. ọlọ́run ní dàyín láàmú. wọ́n wá gbé ìsìlámù yẹn sórí. wọ́n wá gbé ìsìlámù yẹn gẹ́gẹ́ sórí. orúkọ wọn Alhaji Tajudeen. orúkọ wọn Alhaji Tajudeen. Alhaji Tajudeen. Alhaji Tajudeen. bàbá Abija. bàbá Abija. ọlọ́run bá dúró tì. ọlọ́run bá dúró tì í. nínú eléré nílẹ̀ ní Nàìjíríà tá a wà yìí o. nínú eléré ní Nàìjíríà tá a ń bẹ̀ yìí. kò sẹ́ni tó máa ní òun mọ Abija. kò sẹ́ni tó máa sọ pé òun mọ bàbá wa Abija. àwọn fóònù tẹ fi ń kọlù nínú kinní báyìí tó sì wà ńlẹ̀ tó máa ń mì létí. alo. àwọn fóònù yẹn bàbá abẹ́lọ́hún. abẹ́lọ́hún. ọlọ́run bá wà pẹ̀lú yín. ọlọ́run bá wà pẹ̀lú yín. ẹ káàbọ̀ sínú ilé yín. ẹ káàbọ̀ sínú ilé yín. ní Academia Tuq Mufassir ilé ẹ̀kọ́ wa Academia Tuq Mufassir. ọlọ́run ní bá dáadáa yín jẹ́. ọlọ́run ní bá dáadáa yín jẹ́. ọlọ́run ní bá